ṣérù mi ló sọ̀rọ̀ báyìí sí, ṣáàjọ wà nínú ẹgbẹ́ ni abájọ wà ní sàwáwù. Ẹlòmíì ò mọ bí wọ́n ti máa ń lo adúrú àti irú ní ilẹ̀ Yorùbá. Tọ́mọdé bá ṣe nǹkan tó kọjá ojú orí ẹ̀ tó ju ọgbọ́n orí ẹ̀ lọ ni wọ́n máa ń sọ pé irú ọmọ yìí ló ṣe nǹkan báyìí, ṣérù rẹ ló yẹ kó ṣe nǹkan báyìí. Tó bá sì jẹ́ pé àgbàlagbà tó bá ṣe nǹkan tó kéré sí ọjọ́ orí ẹ̀, bóyá nǹkan tó jẹ́ pé kò yẹ ká tiẹ̀ bá lọ́wọ́ ọmọ kékeré ló wá jẹ́ pé àbá lọ́wọ́ àgbàlagbà, adúrú ẹ̀ kì í ṣerú ẹ̀ ló yẹ ká tiẹ̀ bá rú nǹkan báyìí lọ́wọ́ ẹ̀ nítorí yẹ kó ọmọdé ó ṣe tó yẹ kó bá wí. Báwo yín bẹ́ẹ̀ a ṣe máa ń lò ní ilẹ̀ Yorùbá leléyìí. Ẹ bá mi fẹ́ràn rẹ̀, ẹ bá mi kọ́mẹ̀ǹtì sí i, kẹ bá mi share rẹ̀, kẹ bá mi like ẹ̀. Orúkọ tèmi ni Ọláìdé Àníkẹ́, Yorùbá ládùn, adùn ní Yorùbá.